Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Swobi. Hand over the microphone to Baba Imam. Thank you very much. Salatu ala Nabil Kareem. Sallallahu alayhi wa sallam. One in the man of Abu Wa. One guy go Bismillahir Rahmanir Rahim. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadar Rasulullah. Allahumma salli ala Muhammad wa sallim. Alhamdulillahi rabbil alamin. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. اهدنا صراط المستقيم. إن لك لا تجوى فيها ولا تحرى. فأنك لا تزمع فيها ولا تجعى. لا يجل ولا يشقى ورزق ربك خير وهبك ورزق ربك خير وهبك والآخرة خير لك من الأولى والآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ولسوف يعطيك ربك فترضى ألا يعلم من خلق وهو اللطيف الخبير ألا يعلم من خلق وهو اللطيف الخبير بما غفر لي ربي وجعلني من المكرمين بما غفر لي ربي وجعلني من المكرمين إنك بينك المستهزئين إنك بينك المستهزئين والله يعصمك من الناس والله يعصمك من الناس فبئت الذي كفر فبئت الذي كفر اللهم من أرادنا بضر اللهم من أرادنا بضر واجعل في قلبي شغلا سديدا واجعل في قلبي شغلا سديدا حتى ينسانا سيجعل الله بعد عسر يسرا سيجعل الله بعد عسر يسرا وفوض أمري إلى الله I know that.
Adwa la pele ise lena lo ka ti gugu awon ti won ti ba wa fi lataro ko baba wa mo sei ko al haji abdul hakim hafizahullah ko pia baba wa imam tede ti won je sheikh yama Lady of the Moms and my family. What is the Kibukun Zinje? The Moms at the Awa and Pass. Okay. Oremi Al-Haj, Professor Taufik Abdulaziz. Timo Walati Abuja University. See no, you want. Láti wá ṣe ọ̀pẹ́ nínú táyé kò pọ́mọ̀ nìkéèyàn ò ṣeré láyé àfọ̀nà mẹ́ta eléyìí lẹ́ẹ̀kẹta pẹ̀lú. Mo kí yín o. Mo kí lẹ́tọ́ra wa tí wọ́n wá láti Bauchi. Ọlọ́run máa fún yín sí o. Ìfẹ́ ìlú lẹ́ni, ìfẹ́ Islam lẹ́ni, ìfẹ́ ẹni ó pè yín lẹ́ni. Ọlọ́run fẹ́ràn yín náà. Professor Lukman. Ọlọ́run ló ti mo kí gbogbo àwọn bàbá bàbá tí mi ò ní lè dákọ wọn wá bọ́ sọ́dọ̀ àwọn bàbá wọn lóye ẹ̀kúrídì mi bàbá wa sẹ́yìn mo kí yín o ẹ ti kábíyèsí fún wọn. Kábíyèsí o. Nígbà tí a bá ń bẹ láà láà máa pè wọ́n ní kábíyèsí ẹni tó tójú wọn lọ tó kú tọ́ lọ. Kábíyèsí kí n fẹ́ ṣe fún un ṣé wọn ò ti máa bínú sàárè lọ́wọ́lọ́wọ́ báyìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti gbé sínú ẹ̀. Ọlọ́run jẹ́ ṣe pẹ́ o. Mo ti bẹ̀ kí bàbá wa aṣojú bàbá wa aláàfin Ọ̀yọ́ tí wọ́n wájà tí wọ́n sì kó gbogbo àwọn ẹ̀mẹ̀wà wọn wá bẹ̀rẹ̀ látòrí bàbá wa tó jẹ́ lórí àwọn náà ni bàbá wa Abdul Karim Yusuf. Pásọ̀run Ọ̀pọ̀yọ́. Kára ó lé o. Kára ó lé o. Àti gbogbo àwọn èrò lẹ́yìn wọn. Ẹ má bínú pé mi ò lè kà yín tán. Lẹ́yìn náà láti bẹ̀ mo kí gbogbo ọba tí a ti kíra wa lẹ́ẹ̀kan. Ọlọ́run ọba ni kì í ju bẹ́ẹ̀ lọ. Ó sọ̀rọ̀ wípé irú tọ́ṣẹlẹ̀ yìí kò tí ì wáyé rí. Mo wá fẹ́ kí Aláàjì wa kí n tó kí sáà ẹ jẹ́ kí n kọ́ kí olókùúta tá a jọ lọ kí ó lẹ́yìn òdi ní kíngà Abdulaziz University làwọn ti ké tiwọn Al-Azhar University lèmi ti ṣe tèmi àwa lè má pàdé lọ́dọọdún lẹ́ẹ̀mejì inú àwẹ̀ nínú hajj mo kí yín o ọlọ́run jẹ́ ṣe pẹ́ o. Mo kí bàbá wa Suleiman Afanja IDS wípé ẹ kú àsojú sẹ́yìn ọlọ́run ọba ọjẹ́ yìí ní olójú yóò jẹ lẹ́yìn àti gbogbo orú wọn tí wọ́n ń bẹ tí wọ́n bá àti tó ń bọ̀ lẹ́yìn. Mo ní ọyẹ eléyìí lẹ́ẹ̀kẹta òun wà sí kéèmí o yóò jẹ ṣe kéékèèké. Nígbà tá a ti dáyé ẹ̀kúrídì mi gbogbo àwa tá a wà ń bí pátápátá tá a ti dáyé irú ẹ ṣẹlẹ̀ tí ẹ bá jẹ́ ọ̀rẹ́ nìkan yóò sojú yóò sì sẹ́yìn òun ẹ̀ mọ̀ pé èèyàn ni lọ́nà òfin tóbi tó ìtọ́yẹ kó tóbi tó. Ọkùnrin kan òun pẹ̀lú ọba ni wọ́n jọ jà ọba àjọ náà ó sì gbé ó ní wọn lọ pa wọn gba wọn wá ta wọn ti lálóore ẹbí yorùbá wọn ti lágbélébùú tí gbogbo ayé ọmọ rí pé èèyàn gbọdọ máa ṣe kànga sí ọba kó má ju bá wọn lọ bẹẹ sì ni ọlọ́nlọ́mọ ẹni tọ́jú ẹbí ọlọ́nlọ́mọ ẹni tọ́jú àárẹ ó wá lọ́rẹ̀ẹ́ kan ara rẹ̀ wá gbé kó wá lọ wò títítítítítí lọ́wọ́ abẹ́ẹ̀ sí sọ̀rọ̀ ìfẹ́ àti ìyá máa ń ga nílé ayé ìdí bá ń bẹ atún máa yóò tó bá tún fún tán yóò tún ga ilé ìta jókòó ilé lẹ́ẹ̀kẹta
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, Face TV. Was Swoobie?